ẹ gbọ́ níbo lẹ̀yin ń gbé, níbo lẹ̀yin wà lọ́jọ́ táwọn sọ́jà lu ìyá Fẹlá pa. Nínú Nàìjíríà yìí, orílẹ̀-èdè kan ti wà níbẹ̀ nígbà kan. Kì í ṣe orílẹ̀-èdè Biafra o, orílẹ̀-èdè àwọn Ìgbò nìyẹn. Tàwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ ìjọba sì ti tètè pa ìyẹn rẹ́ kí wọ́n tó gbérí rárá. Ṣùgbọ́n orílẹ̀-èdè tí à ń sọ yìí, òun pẹ́ kọrin kése. Ó ṣe kò ṣe yóò lò tó ọdún 7 kó tó di pé ìjọba àwọn sọ́jà ba ibẹ̀ jẹ́ tí wọ́n sì fọ́ túútú. Ìtumọ̀ èyí ni pé ẹ̀mí orílẹ̀-èdè tí à ń sọ yìí gùn ju ti Biafra lọ. Ọdún 2 àti oṣù díẹ̀ ni Biafra lò kí Ojukwu tó jẹ́ olórí wọn tó sá lọ, tí àwọn tó sì fi sílẹ̀ ju ọwọ́ sílẹ̀ tí wọ́n sọ pé àwọn kò jà mọ́, àwọn kò ní orílẹ̀-èdè kankan mọ́. Wọ́n ti gbà láti máa ṣe ọmọ Nàìjíríà lọ. Ṣùgbọ́n orílẹ̀-èdè tí à ń sọ yìí lo ọdún 7 gbáko. KALAKUTA ni wọ́n ń pè é, KALAKUTA REPUBLIC, níbi tí ọkùnrin olórin tí wọ́n ń pè ní Fẹla ti ń ṣe ààrẹ wọn. Bí ènìyàn bá gbéra báyìí láti ọ̀nà Ìkòròdú tó ń lọ sí Yábà, tó bá dé Jíbówú tó yà sí apá ọ̀tún lábẹ́ bíríìjì Jíbówú tó wá ṣe bí ẹni tó ń lọ sí apá ọ̀nà Mùṣin, bó bá ti gun orí irin kọjá báyìí tó sọ̀kalẹ̀ sísàlẹ̀, gbogbo àwọn ilé àti àwọn ilẹ̀ tó wà lọ́wọ́ ọ̀tún rẹ̀ tí yóò fi já sí ọ̀nà Mùṣin ni, ibẹ̀ ni wọ́n ń pè ní orílẹ̀-èdè KALAKUTA tàbí KALAKUTA Republic. Orílẹ̀-èdè kan ní láàyè ara rẹ̀ láti bí ọdún 1970 títí di ọdún 1977. Bó bá sì jẹ́ ọ̀nà Mùṣin lèèyàn ti ń bọ̀, tó bá ti ń lọ sí Yábà, tó bá ti kọjá mọ́ṣáláṣí tó yà lábẹ́ bíríìjì tó gba ọ̀nà Yábà lọ́nà, gbogbo àwọn ilé àti ilẹ̀ tó wà níbẹ̀ báyìí ni wọ́n ń pè ní KALAKUTA Republic. Níbẹ̀ gan sì ni ìjọba orílẹ̀-èdè náà ti ń pàṣẹ. Fẹlá sì ni olórí ìjọba ọ̀hún. Ṣùgbọ́n lónìí tí à ń sọ̀rọ̀ yìí, iléèwé 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lórí ilẹ̀ náà. Ìwé lókù tí wọ́n ń kà níbẹ̀ báyìí. Àwọn ọmọléèwé tó wà níbẹ̀ kò sì mọ̀ pé orí odidi orílẹ̀-èdè kan làwọn ti ń kàwé báyìí. Ọ̀pọ̀ wọn kò gbọ́ KALAKUTA rí. Wọn kò mọ̀ pé láyé ìgbà kan odidi orílẹ̀-èdè ńlá kan ní iléèwé àwọn. Ibi tí à ń wí yìí ní iléèwé girama Ransom Kuti Memorial wà. Ibẹ̀ náà ni Baini Memorial wà àti Surulere Girls Grammar School. Ìyẹn ni pé iléèwé girama 3 ló wà níbẹ̀. Bẹ́ẹ̀ sì ni iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan, Anglican Primary School. Ní orí gbogbo ilẹ̀ tí àwọn iléèwé wọ̀nyí wà, orílẹ̀-èdè kan ló wà níbẹ̀. Wọ́n ní ilé ìwòsàn tiwọn, wọ́n ní ilé ẹjọ́ tiwọn, wọ́n ní àwọn gìrìpá ọkùnrin tí wọ́n dáṣọ fún tí wọ́n ń pè ní ọlọ́pàá tiwọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní ilé ìwé kékeré tí àwọn ọmọ wọn ń lọ. KALAKUTA gan-an nìyẹn, níbi tí Fẹlá Aníkúlápó Kútì ti ń ṣèjọba wọn. Olórin ńlá ni Fẹlá, ṣùgbọ́n orin tí òun ń kọ kò ṣeé fi wé ti ẹlòmíì, nítorí ọkùnrin náà kórìíra ìrẹ́jẹ. Èyí ló sì fà á tó fi máa ń kọ gbogbo orin ẹ̀ láti fi lòdì sí àwọn sọ́jà, pàápàá nítorí pé ó mọ̀ pé ìrẹ́jẹ pọ̀ lásìkò tiwọn. Yóò máa kọrin bú wọn pé arẹ́nijẹ àti olè ni wọ́n. Ìgbà tó lọ sí Amẹ́ríkà lọ́dún 1970 torí bí wọ́n ti ń ṣe lọ́hùn-ún, irú òmìnira tó wà níbẹ̀ àti bí ìjọba wọn ti mú nǹkan dẹrùn fún àwọn èèyàn wọn. Òní irú ìjọba tó yẹ ká ní Nàìjíríà nìyẹn, ìjọba democracy. Láti ìgbà náà ló sì ti bẹ̀rẹ̀ sí fi orin sọ fún àwọn sọ́jà pé èyí tí wọ́n ṣe tó kí wọ́n máa wá lọ. Ṣùgbọ́n ìyẹn nìkan kọ́, bó ti padà délé ló pe ilé rẹ̀ ní orílẹ̀-èdè KALAKUTA tó sì sọ pé gbogbo òfin tí wọ́n bá ń ṣe ní Nàìjíríà kò kan òun mọ́ o. Òun kò ní tẹ̀lé òfin ìjọba ológun kí àwọn náà má sì ṣe dé ilé òun tàbí àdúgbò tòun. Láti fi hàn pé òótọ́ lòun sọ, Fẹlá àti àwọn ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ sí í mugbó ní gbangba. Bẹ́ẹ̀ nígbà náà òfin igbó mímu le gan-an. Ṣùgbọ́n bí ẹnìkan bá ti lè tẹ́ríwọ KALAKUTA, yóò máa mu igbó ẹ̀ lọ ni. Bí ọmọ kan bá ń wá òmìnira tó bá sá nílé, tó bá ti lè wọ KALAKUTA, ó ti di òmìnira nìyẹn o. Àgàgà tó bá lè jó tàbí tó bá lè kọrin. Fẹlá yóò ra mọ́tò àwọn olówó ńlá, ìyẹn Mercedes nígbà náà, yóò sì máa fi kó igi àti ewébẹ̀ láti ọjà títí lọ sí ilé ẹ̀.
ó ṣe é láti fi tàbùkù àwọn olówó kó fàbùkù kàn wọ́n, ìyẹn àwọn tí wọ́n bá àwọn sọ́jà jí owó Nàìjíríà. Pabambarì rẹ̀ sì ni pé bí sọ́jà kan bá taré gbèrègbè kọjá níwájú Kalakuta, wọn yóò lù ú nílùkulù, níbi tí wàhálà sì ti bẹ̀rẹ̀ rèé nítorí àwọn ológun ló ń ṣèjọba. Láti ayé ìjọba Yakubu Gowon ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ náà, tó ṣe pé lójijì ni àwọn ọlọ́pàá yóò ya wọ Kalakuta tí wọn yóò sì lu gbogbo àwọn tí wọ́n bá wà níbẹ̀ ní ìlúkulù, tí wọn yóò sì kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá, tí wọn yóò sì gba ibẹ̀ dé ilé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n máa ń fi kàn wọ́n náà ni wípé amugbó ni Fẹlá, ó ń mugbó, ó ń tagbó, bẹ́ẹ̀ ló tún fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní gbómu. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá di ti kóòtù, tí adájọ́ bá dúró, tí Fẹlá bá dúró, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí bá ara wọn fà á, ẹnu yóò ya àwọn tí wọ́n bá ń gbọ́ òyìnbó ńláńlá àti ẹjọ́ ọlọ́pọlọ pípé tí Fẹlá bá ń mú jáde láti inú ọpọlọ. Bó bá ti sọ fún adájọ́ pé igbó tí òun mu yìí òun kọ́ lòun ṣe o, ara igi kan ló ti ń hù, lára ewé tí Ọlọ́run fi ta Nàìjíríà lọ́rẹ ni, àti pé awo gba àrùn ní ewé náà, báwo wá lẹ́nìkan yóò ṣe sọ pé kí òun má lo ohun tó lè mú ara òun dá o. Fẹlá yóò wá sọ fún wọn pé àwọn ọ̀gá sọ́jà tí wọ́n ń mu sìgá tó jẹ́ pé ilẹ̀ òkèèrè ni wọ́n ti ń kó wọn wá ló yẹ kí adájọ́ jù sẹ́wọ̀n, kì í ṣe òun rárá. Bí wọn yóò ti ṣe ẹjọ́ náà rábàràbà tí wọn yóò sọ pé kí Fẹlá máa lọ rèé, àbí nígbà tí àwọn adájọ́ kò bá mọ irú ẹjọ́ tí wọn yóò bá dá a lóòótọ́. Bí Fẹlá bá sì ti padà délé, igbó mímu yóò tún bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Kó tiẹ̀ tó délé ẹ̀ ńkọ́, láti ojú ọ̀nà làwọn èèyàn yóò ti lọ pàdé rẹ̀, tí èrò yóò sì máa wọ́ tẹ̀lé lẹ́yìn bí omi. Ariwo bẹ́ẹ̀ ni wọn yóò pàdélé ẹ̀, tí àlejò ṣíṣe yóò sì bẹ̀rẹ̀. Bí wọ́n ti ń sè ni wọn yóò máa sọ, tí kálukú yóò sì máa jẹun ọ̀fẹ́ tí wọn yóò máa fi igbó lé. Àwọn tó bá sì jẹ́ ọtí mímu lọ̀rẹ́ tiwọn náà yóò gbá ara wọn jọ, wọn yóò sì gba ara wọn yó kẹ̀rìkẹ̀rì. Nígbà tí kálukú bá sì ti yó bẹ́ẹ̀, ní Fẹlá àti àwọn ọmọ rẹ̀ yóò gbé irinṣẹ́ orin wọn jáde, eré àṣemọ́jú, ijó àjó làágùn, fèrè afẹ́fọ́ fún tòó. Ẹni tí kò bá lè rìn pàápàá yóò sọ pé kí wọ́n gbé òun. Bó ti ń bú àwọn ọlọ́pàá ni yóò máa fi èpè kọ̀ọ̀kan ránṣẹ́ sí àwọn sọ́jà. Gbogbo èèyàn yóò sì máa hó bí wọ́n bá ti ń gbọ́ bó ti ń bú àwọn sọ́jà tí kò sì bẹ̀rù wọn. Kalakuta nìyẹn o, ní nọ́mbà 14 Agége Mútọ̀ Road, Ìdí-Òro ní Mùṣín. Ìgbà tó yá ni apá àwọn ọlọ́pàá kò ká ọ̀rọ̀ náà mọ́ rárá. Apá wọn kò lè kà, nígbà tó ṣe pé Kalakuta yìí làwọn náà ń wá ní gbogbo alẹ́, nítorí níbẹ̀ làwọn náà ti ń mugbó tí kò sẹ́nìkan tó ń dí wọn lọ́wọ́. Bí wọ́n bá sì mugbó tán, wọn yóò kí ọ̀kan nínú àwọn ọmọbìnrin tó wà níbẹ̀ mọ́lẹ̀, agbésùn ni wọn yóò fi ṣe. Èyí tó bá sì lè jókòó yóò tún gbọ́ orin àgbọ́mọ́jú. Ọlọ́pàá wo ló wáá fẹ́ lọ sí Kalakuta kó sọ pé Fẹlá lòún wá mú? Ẹ̀mí wọn ò gbé. Bẹ́ẹ̀ Fẹlá kò yéé bú àwọn sọ́jà, èébú náà tilẹ̀ túbọ̀ ń pọ̀ sí ni. Ọgbọ́n tí àwọn sọ́jà wa máa ń dá ni pé bí ọ̀rọ̀ kékeré kan bá ti ṣẹlẹ̀, wọn yóò ru àwọn sọ́jà lọ síbẹ̀, wọn yóò sì lu Fẹlá bíi kó kú, tàbí kó wá ibì kan sá lọ mọ́ wọn lọ́wọ́, kó ṣe pé àwọn ọmọ rẹ̀ ni wọn yóò nà, wọn yóò sì dá ibi tó ń pè ní orílẹ̀-èdè Kalakuta náà rú pátápátá. Níbi tí ọ̀rọ̀ náà ti kan ìyá Fẹlá nìyẹn. Ohun tí àwọn sọ́jà ń gbọ́ tí ọ̀pọ̀ ará ìlú sì ń rò náà ni pé ògbólógbòó àjẹ́ ni ìyá Fẹlá, nítorí Fẹlá fúnra ẹ̀ a máa pe ara ẹ̀ ní ọmọ ìyá àjẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn olólùfẹ́ ẹ̀ pàápàá máa ń pè é, àfi pé gbogbo èèyàn ló mọ bí ìyá náà ti fẹ́ràn Fẹlá tó. Ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé, kì í sì fi Fẹlá sílẹ̀ nígbà kan. Àwọn sọ́jà àti àwọn ọlọ́pàá ti wá gbàgbọ́ pé àjẹ́ tí ìyá Fẹlá ní ló fi máa ń gbé Fẹlá pamọ́ nígbà tí àwọn sọ́jà bá ń wá tí wọ́n fẹ́ nà án ní ànàpá, tàbí tí àwọn ọlọ́pàá bá fẹ́ mú un. Ṣé wọ́n gbàgbọ́ pé Fẹlá ní oògùn àfẹ́ẹ̀rí tó máa ń lò, tó ṣe pé bí wọ́n bá délé ẹ̀ wọn kò ní rí i. Ohun tí wọ́n sì tún máa ń sọ láàrin ara wọn ni pé tí wọ́n bá tilẹ̀ rí Fẹlá tí wọ́n bá mú, ìyá ẹ̀ yóò sáré gbé àwọ̀ ẹlòmíì wọ̀, yóò sì gbé wọ Fẹlá lára débi pé gbogbo bí àwọn ọlọ́pàá àti sọ́jà bá ti ń na Fẹlá tó, kì í ṣe òun ni ìyà náà yóò máa dùn. Ẹni tó gbé àwọ̀ ẹ̀ wọ̀ ni wọ́n ní ìyà náà yóò máa jẹ, pé ohun tí ìyá Fẹlá ń fi àjẹ́ ẹ̀ ṣe fún Fẹlá nìyẹn. Ìyẹn lápá àwọn kò ṣe ká. Ọjọ́ kan báyìí ni iná wá jó dórí kókó, lọ́jọ́ tí gbogbo nǹkan dàrú pátápátá, lọ́jọ́ tí àwọn sọ́jà fọ́ ìjọba Kalakuta.
ayé ìjọba ológun ti Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ṣé Fẹlá ti ń ṣe ó ti ń mú un jẹ. Gowon lé títí ṣùgbọ́n Gowon kò rí kinní kan tó lè fi ṣe ní gbogbo ìgbà tó fi ń ṣe ìjọba rẹ̀. Murtala Muhammed tó gbàjọba kúrò lọ́wọ́ Gowon kò sì lè rí ààyè tiẹ̀ títí tí wọ́n fi yìnbọn pa òun lẹ́yìn oṣù 6 tó gbàjọba. Ṣùgbọ́n láti ìgbà tí Ọbásanjọ́ ti gbàjọba ní wàhálà tuntun ti bẹ̀rẹ̀ fún Fẹlá. Ọbásanjọ́ kórìíra Fẹlá, Fẹlá náà sì kórìíra ẹ̀ dáadáa. Ohun tí yóò sì ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu ni pé yàtọ̀ sí pé àwọn méjèèjì jọ jẹ́ ọmọ Abẹ́òkúta, Fẹlá àti Ọbásanjọ́ jọ fìgbà kan lọ sílé ìwé kan náà kó tó di pé wọ́n tún túká tí kálukú sì gba ọ̀nà tirẹ̀ lọ. Ọmọ olówó ní Fẹlá ní ilé ìwé, ọmọ tálákà sì l'Ọbásanjọ́. Ó sì ṣeéṣe kó jẹ́ ìgbà yẹn ni wọ́n ti kórìíra ara wọn. Níparí ọdún 1976, Fẹlá ṣe àwo orin kan jáde. Àwo orin náà ni wọ́n ń pè ní Zombie. Àwo náà ló sì dá kàtàkátà sílẹ̀ tí apá Fẹlá pàápàá kò padà ká. Ìbínú lòun fi ṣe àwo orin ọ̀hún. Ìbínú làwọn sọ́jà náà sì fi gbọ́. Zombie, orin kan tó mì ìlú tìtì ni títí tó fi wọ ìbẹ̀rẹ̀ ọdún 1977. Èrè, bèbí lásán tàbí igi tàbí òkú èèyàn tí kò lè dá ṣe ohunkóhun ni wọ́n ń pè ní zombie lédè àwọn olóyìnbó. Ṣùgbọ́n Fẹlá wá fi àwọn sọ́jà Nàìjíríà wé zombie nínú orin ẹ̀. Ó sì kọ orin náà báyìí pé zombie o zombie, zombie o zombie, zombie no go unless you tell am to go, zombie, zombie no go talk unless you tell am to talk, zombie, zombie no go think unless you tell am to think, zombie, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí Fẹlá fi orin yìí sọ ni pé eré tàbí bèbí ọmọláńgidi lásán ni àwọn sọ́jà Nàìjíríà. Wọn kò ní lọ àfi tí ẹnìkan bá pàṣẹ pé kí wọ́n lọ. Wọn kò ní sọ̀rọ̀ àfi tí ẹnìkan bá pàṣẹ pé kí wọ́n sọ̀rọ̀. Wọn kò sì ní ronú àfi tí ẹnìkan bá pàṣẹ pé kí wọ́n ronú. Orin náà bí àwọn sọ́jà nínú gan-an, pàápàá àwọn ọ̀gá wọn. Láti ọjọ́ náà ni wọ́n ti ń dẹ pàkúté ikú fún Fẹlá. Wọ́n sì lérí ẹ̀ sínú pé tí ọwọ́ àwọn bá tẹ̀ ẹ́ lọ́tẹ̀ yìí, pípa làwọn yóò pa pátápátá. Àwọn kan tilẹ̀ ti ń kọrin nínú wọn pé bọ́wọ́ bá ta láṣejù, pípa ni ẹ pa. Kárọ̀ oúnjẹ bá lọ́la, bọ́wọ́ bá ta láṣejù, pípa ni ẹ pa. Ṣùgbọ́n wọn kò tí ì rí ohun tí Fẹlá ṣe. Wọn kò tí ì mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n lè kà sí lẹ́sẹ̀ tí wọn yóò wá torí ẹ̀ mú. Àbí kí ni wọ́n fẹ́ sọ pé ó ṣe? Ọba kì í ṣàmú ọ̀kọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ Fẹlá kò le tó bẹ́ẹ̀. Ọjọ́ mélòó ni yóò ṣe tí ìjọ̀gbọ̀n yóò fi sọlẹ̀ láàrin òun àtàwọn sọ́jà? Kì í pẹ́ rárá. Lọ́jọ́ kan, ìyẹn lásìkò tí àwo orin zombie náà ń tà bí àkàrà tí àwọn aráàlú sì ń fi àwọn sọ́jà ṣe yẹ̀yẹ́ tí gbogbo ìlú sì ń pariwo zombie, sọ́jà kan gun alùpùpù ẹ̀ kọjá níwájú ilé ìjọba Fẹlá ní KALAKUTA. Ajá tó bá wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀, èèwọ̀ ni. Ohun tí ẹnikẹ́ni kò mọ̀ ni pé bóyá àwọn sọ́jà ni wọ́n dẹ ọkùnrin náà pé kó gun alùpùpù yìí kọjá níwájú ilé ẹ̀ ni o, bóyá òun sì ń lọ jẹ́jẹ́ ní tirẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn sọ́jà ló mọ̀ pé èèwọ̀ ni fún àwọn láti wọ aṣọ wọn tàbí láti kọjá níwájú ilé Fẹlá. Ohun tó lè fa wàhálà ni. Ṣùgbọ́n sọ́jà yìí gun ọ̀kadà gba iwájú ilé Fẹlá. ń làwọn ọmọ rẹ̀ bá kì í mọ́lẹ̀, wọ́n nà án nínàkúnà, wọ́n sì dáná sun ọ̀kadà náà tí wọ́n kùn ní ọ̀dà àwọn sọ́jà. Ẹ̀yẹ fẹ́ fò wọ́n sọ̀kò sí ni o. Ẹni a fẹ́ sun jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá lọ fi epo para tó tún wá jókòó sítòsí iná. Ní ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gan-an, ìyẹn ní ọjọ́ 18 oṣù kejì ọdún 1977, àwọn sọ́jà bíi 1000 kan ya wọ orílẹ̀-èdè KALAKUTA níbi tí Fẹlá ti ń ṣe ìjọba wọn. Kò sẹ́nìkan tó lè dá wọn dúró. Géètì tí wọ́n ti pa lójú ẹsẹ̀ ni wọ́n ti fi ìbọn já. Tí àwọn kan sì ń gun ògiri ilé náà tí wọ́n ń bẹ́ sínú ilé lọ́hùn-ún. Bí wọ́n ti ń lọ ni wọ́n ń kó kòbókò àti ìdí ìbọn gbogbo àwọn tí wọ́n bá rí, tí wọ́n sì ń mú wọn, tí wọ́n ń dè wọ́n, tí wọ́n ń kó gbogbo wọn sí ojú kan. Ṣùgbọ́n wọn kò rí Fẹlá o, wọn kò rí rárá. Ó ti fi ewé àgbo bò wọ́n lójú. Ohun tí wọ́n sì rò ní pé àjẹ́ ìyá rẹ̀ ló ti tún gbé Fẹlá pamọ́. Bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Bí Fẹlá fúnra ẹ̀ ti gbúròó wọn, òkè ilé ló wà,
ó sì tètè rí wọn nígbà tí mọ́tò sọ́jà ń tẹ̀lé ara wọn bíi mẹ́ta bíi mẹ́rin tí àwọn sọ́jà sì di akoto ogun tí wọ́n tún gbé ìbọn dání. Kò dúró wòran mọ́ tàbí kó ka iye wọn, kíá ló fo ògiri ilé ẹ̀ sí òdì kejì ọ̀nà Ìdí-òro lọ́hùn-ún tó sì sá jọ̀nàjọ̀nà dé ilé ọ̀rẹ́ ẹ̀ kan, níbẹ̀ ló sá pamọ́ sí. Ṣùgbọ́n àwọn sọ́jà wọ̀nyí kò mọ̀, wọ́n rò pé àjẹ́ tí wọ́n ń pe ìyá Fẹlá gan-an ni, nítorí wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ pé Fẹlá wà nílé, kò lọ síbì kankan. Ìbínú èyí ni wọ́n fi ki ìyá náà mọ́lẹ̀, wọ́n kì í ní pàpàkókó nígbà tí wọ́n rí i nínú yàrá ẹ̀. Wọ́n gbé e jàǹtó ni o, wọn kò sì sọ pé àgbàlagbà ni. Láti orí àjà kẹta ni wọ́n ti sọ ọ́ lulẹ̀, àfi gbẹ̀ẹ́. Ìyá náà dákú rangbọ̀ndàn, ọ̀sẹ̀ 8 ló sì fi dákú bẹ́ẹ̀, kò sì padà jí sáyé mọ́. Níbẹ̀ náà ló gbà lọ sọ́run. Bẹ́ẹ̀ ni àwọn sọ́jà lu ìyá Fẹlá pa. Lẹ́yìn náà ni wọ́n sì dáná sun ilé gbogbo tó wà níbẹ̀. Àwọn sọ́jà náà sì lọ. Fẹlá fi ẹjọ́ sùn, ó kọ̀wé síjọba, ìjọba sì gbé ìgbìmọ̀ oníwádìí kan dìde. Ṣùgbọ́n àbájáde ìwádìí wọn náà ni pé àwọn sọ́jà tẹ́nìkan ò mọ̀, unknown soldiers, ló dáná sun ilé Fẹlá. Ìbínú èyí ló jẹ́ kí Fẹlá gbé pósí òkú ìyá ẹ̀ nígbà tí ìyá náà kú lọ sí Dọ̀dán Barak, ilé tí Ọbásanjọ́ gbé tó fi ń ṣèjọba. Ó gbé pósí náà sí ẹnu ọ̀nà níbẹ̀, wọ́n ń kọrin yí i ká. Ṣùgbọ́n bó ti ń ṣe lẹ́nu ọ̀nà báràkì Dọ̀dán yìí, àwọn sọ́jà kan wà níbì kan tí àwọn náà ń kọrin pé kò lè pẹ́ ni tó kú ojí, kò lè pẹ́ ni tó kú ojí, ẹ bá fọdún mẹ́ta gbẹ kò tó ẹnìkan, kò lè pẹ́ ni tó kú ojí. Báyìí làwọn sọ́jà pa ìyá Fẹlá gbé, tí ìjọba Ọbásanjọ́ sì padà gba gbogbo ilẹ̀ náà lọ́wọ́ Fẹlá, tí wọ́n kọ́ ilé ìwé sí i. Nígbà náà ni Fẹlá ṣe àwo orin míì jáde tó sì ń sikún nínú ẹ̀ pé "Dem kill my mama, 78-year-old mama." Kò sì sẹ́ni tó mọ ẹni tó pa obìnrin náà títí dòní o. Ṣùgbọ́n díẹ̀ nínú ìtàn Fẹlá Aníkúlápó Kútì rèé. Lọ́sẹ̀ tó ń bọ̀ la ó bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn ìgbésí ayé Fẹlá Aníkúlápó, olórin tó ju ààrẹ orílẹ̀-èdè kan lọ. Ẹ kú ojú lọ́nà.